um a ti tún dé o, a dé pẹ̀lú èsì àdúà. Èsì àdúà ni wípé kí èèyàn kó ṣe rere láyé. Èsì àdúà gbogbo wa ni wípé kínú wa ó dùn, kọ́kàn wa ó balẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó níbi tá a bá ti ń ṣe àdúrà, tá à ń bẹ Ọlọ́run, tá à bá tèèyàn jẹ́, tá à torí ọmọlàkejì wa sẹ́ǹtì ring light òfò ká bẹ̀rẹ̀ sí í ṣépè lé àwọn ọmọ ọlọ́mọ èyí tó ti dáyé èyí tí ò tíì dáyé, tá à bá ti bá wọn ṣe yẹn, tá à sí nídìí ìbàjẹ́, tá à dẹ̀ sí nídìí àbòsí, tá à sí nídìí pé kó bàjẹ́ fọ́mọlàkejì wa, dandan ni kí ayé wa ó dáa, dandan ni kọ́kàn wa ó balẹ̀, dandan ni kí Ọlọ́run Olódùmarè ọba tó ní ayé àti ọ̀run kó fún wa ní ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà nítorí pé àṣẹ Ọlọ́run ni. Farida, ojú tó ríbi tí ò fọ́, òun larábìnrin, ire ló kù tójú ẹ máa rí. Mo wá fẹ́ fàsìkò yìí bẹ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá mi tọ́ka ayọ̀ sí obìnrin yìí. Ẹ̀yin náà mọ nǹkan tó ti là kọjá. Ọ̀pọ̀ nínú wa la la oríṣiríṣi kọjá tó jẹ́ pé tiwa kò bọ́ síta torí pé a pariwo síta. Ṣùgbọ́n tọ́lọ́run Olódùmarè tó wá tún gbé wa lékè. Ẹ̀yin tẹ́ ẹ wà nínú ẹ̀ gan, Ọlọ́run tó dá ayé àti ọ̀run á tún gbé yín lékè. Mo wá fẹ́ kẹ́ ẹ fi ọjọ́ kan ṣoṣo yẹn kẹ́ ẹ bá mi fi ṣàdúrà fóbìnrin. Gbogbo eléyìí tó kù tó ń béèrè lọ́wọ́ Olódùmarè kọ́lọ́run kó ṣe é fún. Bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fún, ẹyọ kan lẹ́nà sí ìka ẹyọ kan. Ṣé rí mẹ́rin tó kù ẹ̀yin lẹ́ni? Láṣẹ Elédùmarè, ire owó, ire ọlá, ire àìkú baálẹ̀ ọrọ̀ á jẹ́ ti gbogbo wa. Ṣebí aṣọ yìí, nǹkan tí ajá ìgboro rí tó ń gbó nìyẹn, tó fi ń gbó Farida. Kò sí èébú tí ò bú tán, ó bú títí ó tún fọmọ bú o. Kò sí ẹni tí ò ń fọmọ bú. Òun ni mo ṣe wá bìlífù nípa àwọn nǹkan tí wọ́n ń sọ nípa elépè àgbáyé wípé lóòótọ́ ni pé kò bímọ, torí ẹni bá bímọ kò ní fọmọ búyàn, kò ní máa ṣépè fún ọmọ pé kábí ọmọ gbé tiẹ̀ sin. Ẹni tí ò bí gan tó ń wojú Ọlọ́run kò lè ṣépè bíi tiẹ̀ yìí. Happy birthday, ó kú ọjọ́ ìbí o. Láṣẹ Elédùmarè, ò ní kánjú rọ̀run. Bá a ṣe ń fẹ́re fún ẹ, ire náà kò kárí gbogbo wa láṣẹ Ọlọ́run. Nínú owó lo ti ń mówó Farida, ò ní dológo àná. Happy birthday to you. Adúpẹ́ o, adúpẹ́ ẹ̀mí, adúpẹ́ lágbára Ọlọ́run. Wà á tún padà kọrin ọpẹ́ tó jù báyìí lọ. Happy birthday. Nínú oríire, nínú owó ńlá, nínú ohun tí ayé rò pé kò lè ṣeé ṣe, tí Ọlọ́run Olódùmarè ọ̀gá ògo jùlọ á dẹ̀ ṣe, á ṣe àṣelé ẹ̀ fún ẹ.